nti a fe bara wa so ohun na ni bawo ni a se le tu idan en tan ti se idan si tan se magic si abi tan sa si bawo la se le tu kuro lare bawo la se le tu kuro ona ti yan gba tu idan kuro lare en tan ti se idan si abi tan ti sa si abi tan ti se nkin kankan lu ona ti yan le gba tu kuro lare o pin si ona meji alakoko yi to je halal to je ti sharia ta se lofin to je ti sunna nabi sallallahu alaihi wasallam ka tilana ko ma ba ikeji yi to je ewo to je haram ta gbodo de die alakoko yi ta pe ni halal yi ohun na ni pe kini asasi tan ba se siyan abi nkan buku tan ba se siyan bawo ni yan se le tuku lara ohun na ni pe kini kiyan ma se rukia ti sharia to je awon ofo ti sharia tan fo ya ile ni ta ti so re si waju pelu awon majemu e ta ti so kiyan se fun ton bi akiyan ka fatia ni abi kiyan ka awon nkan to je nkan nu alquran ati bebe lo abi kiyan se awon iwosan to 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 je to leto ti o nse iwosan telebo iwosan to to bi pe ya ko mu oyin ni abi kan se idogo fun abi ko ma sadua kan ma sadua fun kolon wala ti to bi e kolon se kini ko ka aluba to to kolu yi kolon ba wa ka ku fun ki idan ton sasi ko se kini ko kuro lare eleyi a se lofin pe kan yin ti idan ba wa lare eyan abi ton ti sasi eyan abi nkankan ton ti fi nkankan kini kiyan se awon kan bayi pelu ogun olorun yo ko ni yo kuro lare yo lalafia alakoko niyan elekeji ohun ni kika kuro ta se lewo ta ko to je iwo ni a gbodo se ohun na ni kiyan ma so pe ohun fe tu idan pelu idan idan na lo fe fi tu idan awon onidan abawon ni asasi na ni o fe kan be tupo eleyi ko to agbodo se kini agbodo jina si to pe won bi anabi wa muhammad ikelo ati lelon ko ma ba won bi le re nipa itu asasi ku lara asasi ta won lagba wa npe ni anushra anabi wa ni nusheishu ni o nusheishu ni ta ba wa ri kan na awon afa to nse fatiwa to nso pe eyan le fi dan tu idan ki la ma so fun re ni be en to so pe yan le fi idan o le fi tu idan ki la ma so fun a so fun pe o ti yapa tira olorun oba o le ti yapa sunna nabi wa muhammad iki olorun ati lelon ko mo ba o de ti yapa oro awon sahaba ton ti so ati awon asiwaju wa ninu esin bakan na o fe ma fun awon onidan yi o fe ma fun won lagbara niyan o de fe ma so fifi alquran se iwosan o fe so dole o fe si awon yan loju ko nbe to olorun oba le ki la so pe fi shifa iwosan be nu alquran fun gbogbo awon eniyan tori pe kini to ba so pe o fe ma lo fi idan tu idan o fe ma lo wa iwosan yo da awon onidan tan se idan isi e lara o ma ti e wonu kefiri yo ti e wonu ebo tori pe kini to ba ti fi le lo sodo awon ara bi awon onidan yi won le se nkan kan fun e lai lai aya fi kan kan to bi ko woko jire be si odo ikini o satan se won akoko ni ko se kini ko jire be so du e ko jire be si pelu kini o se nti esu nfe wa koko fun esu ni nkan kan wa gbe esu lowo e wa fun ni nkan kan esu yen na to ba se to ba ti be lowo yen lo se ma wa be se to ba ti be se to tun le gbe mi si lara a tun gbe idan mi si lara pe ko tun le tun se kini ko tun le tun pada wa ba se ma se fun eniyan to ba ti mu koko a tun be fi mi si ati pe opolopo awon eyan lo de osin ko te ko n se pe idan na lo wa lara won opolopo eyan ko n se dan ki ko ma ti o ye pe ro iro ye mi la so lo n da lamu bi a ro iro ye okan abi nkan kan lo n da lamu ko ma ti bere bayi ati ma sare ro pe bi ah won ti sasimi o idan ni o won ti se o so opolopo iro yi lasan lo wa lara e ko ni mo a kan sare ma wa sare kaakiri pe won ti se nkan kan bakan bakan fun di eleyi solution n to je solution ohun na ni be kini wa iwosan pelu kini to je ti sharia kafatia fun re si gbara lọlọrun kafati asera lara ko de se kini ko gbara lọlọrun annabi wa muhammad ikelo ati lọlọrun ko ma ba won se idan sohun na osu mefa gbako won se idan sanobi to je pe annabi de se kini o de ni suru o se suru yi ki awa le mo e awa ta ntele ka le se kini ka le keko pe ti adan wo ba de iyan ma nse kini iyan ma nse suru ni arabo yin kan o wa ba annabi ke tele lọlọrun ko ma ba o wa ba njo kan o ni iro annabi mo n wo lule bi pe ya nkan kan se mi to je pe sadua fun mi mo kan wo lule ni ki lo nse mi anabi ni to ba fe ma sadua fun e to ba de fe ba kan na se suru suru to ba se lori adanwo to de bayi alejo na ni yo ma je ti e fun di eleyi en to ba se suru lori adanwo bi adanwo kan de ba to se suru lori e
aljanna ni yo je ti e enikeni to ba de lo sodo awon ni idan tan wi won e to lo n ba won se o ti o n se bo pelu olohun o de tin se kini ko ni esan esan to ye ku gba lojo olohun ba yo se kini yo ra lare ka gbugbu agbiyanju ka gbiyanju ka jina si gbugbu awon oni magic abi oni dan ti adan o ba de kiyan se suru kiyan de wa ewosan pelu kini pelu to je ti sharia ti olohun ba yonu si.